Chief olóyè májàsọ́lá Sunday Igboho wọ́n fárígá o ẹ wò ó àwọn bọ́ìsì wọn ti gbé nǹkan gbẹ̀yìn wọn àwọn Yorùbá bọ̀ wọ́n ní àìsínlé ológìnní ilédilé èkúté wọ́n ní pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá táwọn ní sórílẹ̀-èdè Nàìjíríà lára àwọn bọ́ìsì àwọn tí wọ́n ń bẹ ńlé wọ́n ti bà nǹkan jẹ́ o wọ́n bà nǹkan jẹ́ pátápátá ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta gbogbo dúkìá àwọn lọ́lọ́kan òjọ̀kan gbogbo dúkìá tó ti ní sílé tẹ́lẹ̀ àwọn gáìsì yẹn bẹ̀rẹ̀ sí ní ta gbogbo ẹ̀ olóyè májàsọ́lá wọ́n sọ̀rọ̀ sókè fọ́nrán yẹn lẹ́ ń wò yẹn bẹ́ẹ̀ sì ni wọ́n tún fi ẹ̀mí ìmoore hàn sí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ní pé tí ò bá kí ń ṣe ti ààrẹ nínú ayé àwọn ni gbogbo ban àti restriction tí ń bẹ lórí orúkọ wọn wọ́n ní gbogbo ẹ̀ ó sì wà ń bẹ wọ́n wá sọ̀rọ̀ kan tó ṣe ní kàyéfì wọ́n ní tí ọmọ bá ṣe bàbá ọmọ náà ni ó padà lọ bẹ bàbá bẹ́ẹ̀ sì ni tí bàbá náà bá ṣe ọmọ ọmọ náà ni ó padà lọ bẹ bàbá wọ́n ní ká má rí i pé bàbá ò lè láéláé sọ wípé òun fẹ́ lọ máa bẹ ọmọ kò sí nǹkan tó wù tó lè ṣẹlẹ̀ wọ́n ní ọmọ náà ni ó padà bẹ bàbá wọ́n ní pé báwọn ṣe padà lọ táwọn lọ túbá táwọn bẹ̀bẹ̀ yìí pé òun ní the best thing tó yẹ kí àwọn ṣe àwọn ò bá sì wà nínú ìdè lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n wá lẹ́nikẹ́ni tó bá ń bú bàbá Tinubu nírú àkókò báyìí pé nìyẹn ò nífẹ̀ẹ́ àwọn o bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo nǹkan tí Tinubu bá ti fẹ́ báyìí làwọn èèyàn gbọ́dọ̀ bá wọn fẹ́ fún wọn nǹkan tí wọn bá sì fẹ́ náà kán bá wọn kọ́ fún wọn ẹ wò ó ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù torí pé kí ni ọ̀rọ̀ ń wò dùn lẹ́nu mi ẹ jẹ́ ń gbé májàsọ́lá wọlé Sunday Igboho ṣá kẹwàá gbọ́ wìrìwìrì lẹ́nu wọn bí wọ́n ti ṣe ń jábọ́ tí wọ́n ń ré bọ̀rọ̀ ẹ̀yìn yẹn mi láì dènà pẹ̀lú ó yá ẹ̀ ń sọ níbẹ̀. wèrè tó ní mo ṣe yin Tinubu yẹn ṣé babalábàbà rẹ̀ lè gbà mí lẹ̀. bàbá rẹ̀ ò lè gbà mí lẹ̀. bàbá mi kò lè gbà yín lẹ̀. mo ti mọ fún àwọn agbára mi ó ju agbára mi lọ. kábíyèsí Ọlọ́run. odidi orílẹ̀-èdè là ń bá jà. orílẹ̀-èdè kan là ń bá jà kì í ṣe local government. kì í ṣe state là ń bá jà federal government ni. a gbìyànjú agbára wa wò ní tá a bá jẹ lọ dídí bàbá a sì ti jẹ lọ náà tọ́lọ́ sí bàbá bàbá wa kẹ́kẹ́ wa wọ́n wá ní ọmọ wa ní ọ́ bó ti jẹ́ pé àfi lọ wọ́n gbà tá à ń ṣe ń gbà yẹn tí wọ́n tún wá bínú pé àfi lọ àwọn tó rà ń bú wọn gbà yẹn bẹ́ẹ̀ ni o ẹ mọ yọba tá a bú ọba tá a bú nílọ jẹ́ tèmi bẹ́ẹ̀ ṣe ń bú wọn lèmi tí mo jẹ́ kí náà bí. ọdẹ gbóná àbọ̀ ẹ ní ká má bù wọn. ṣùgbọ́n èyí ní ká má bù wọn. àwọn bàbá wa ní pé bọ́mọ bá ṣe bàbá ọmọ ní ó ṣe sọ́ọ̀rì tí bàbá bá ṣe ọmọ náà ó ṣe sọ́ọ̀rì oníburúkú bàbá láyé kọ́lọ́dọ̀ ọmọ wọ́rọ́ káwá dúpẹ́ pé aláwọ̀ bàbá dáadáa abẹ̀ wọn sì gbọ́ wọ́n wá kó wa wọ́n dà wá pọ̀ mọ́mọ́tọ́ wọ́n wá ní ká mọ̀ ṣe bó ṣe wù wá gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́ ká fi sùúrù ṣe á béèrè àwọn fún àwọn tí dúró tì wá tí wọ́n pé tó bá ti wà lẹ́yìn wa Fúlàní ayákìlá tí ń pààyàn ò lè ṣe nǹkan kan fún wa mọ́ torí pa ní baba mo jẹ́ ká fi sùúrù kọ́rọ̀ wa ilé àfi sùúrù kù á dẹ̀ délé mi Ọlọ́run ní pa yín rẹ́ ìgbà tí bàbá Bọ́lá mẹ́ Tinubu ń béèrè kọ́lọ̀ wọlá wákàtí àsìkò tá a wà yìí kọ́lọ̀ máa ń yọ̀ǹdẹ̀ fún bàbá yẹn kọ́lọ̀ jẹ́ mi bàbá Tinubu gbó ẹ̀nà bá nífẹ̀ẹ́ mi ń tòótọ́ tọkàntọkàn yóò mọ fọkàn bá mi lọ yóò sì mọ bá mi yin bàbá yẹn kò ní í bú ẹni tó bá ń bú bàbá Tinubu ń sìn ó dá ìgbà tí ò fẹ́ràn mi ohun tó ń wá wàhálà sí mi lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi ti bàjẹ́ ìgbà tí ó ti ṣẹlẹ̀ ẹ̀yìn náà pé bàbá wa bí ó ṣe ọmọ kí lálálá wọ́n ti yọ ẹ́ńjìn gbogbo ẹ̀ta wọ́n ti yọ ta wọ́n ti ta pọ̀lọpọ̀ dúkìá mi àwọn ọmọ tí tẹ̀lé mi náà ni mo dúpẹ́ fọlọ́ pé wọn ọ̀rẹ́ mi nìta wọn ọ̀rẹ́ mi nìta mo tọ́lọ̀ fún wọn lọ́dọ̀
Ọlọ́run lè dán yẹn wò. Ọlọ́run lè dán yẹn wò. Wọ́n tó bá jẹ́ tọ́lọ́run nífẹ̀ẹ́. Kò ní fi ọwọ́ kan ní rẹ̀. Ọlọ́run ni ò fi ọwọ́ kan ní ìlú. Àmín Olúwa ó ti dá bẹ́ẹ̀. Ẹ tún káàbọ̀ padà bó lẹ ṣeré lè sí abẹ́rẹ́ pé lè tún ó tún gbẹnu tán ẹ wo ọ̀rọ̀ ni olóyè Májàsọ́lá ti sọ yẹn bó lẹ ṣeré sí ẹjá darapọ̀ ní abala àríwúsí kàn bá mi comment kẹ́ máa like kẹ́sì máa pín kínní yìí káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa bá mi bò síasíà ẹ máa bò kárakára bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bò tààràtàrà kó kálé kókó kó dẹ́sẹ̀ kùkú ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa ẹ kú kalẹ̀.